IBUSO KETA JESU SUBU LEEKINNI. Àwa foribale fún ọ Jésù àsìyìn ológo. Nitori nípa agbelebu mimo rẹ ló ti fi araye padà. Bí ó ti wù kí igboya rẹ̀ pọ̀ tó, Jésù nípa oró tí ó ti jẹ kò lè dára dúró láì ṣubú lábẹ́ ẹrù rẹ̀ búburú yìí. Ojuju meloo-meloo ni igun agbelebu ń dá sí ejika rẹ̀ tí ó ń ro. Wọ́n jẹ́ kí igi tí ó gùn tí ó sì wúwo yìí máa kanlẹ̀. Ìjìyà wo ni igi yìí ti ń gún òkúta fún Jésù? Mo rí agbara ẹ̀jẹ̀ tí ó ń ṣàn láti inú ọgbẹ́ káàkiri gbogbo òde. Òun kò tún lè rù mọ́. Ó sì ṣubú nípa irora tí ó ní àti ìwuwo igi náà. Kristiẹni, òbí ẹ̀ṣẹ̀ rẹ ti mú Jésù jìyà tó. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láì tèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ṣàánú fún wa Olúwa, ṣàánú fún wa. Nípa àánú Ọlọ́run kẹ́mi àwọn olódodo tó ti ṣaláìsí sinmi lálàáfíà. Àmín. Kò sí ìsinmi, kò sálàáfíà. Ènìyàn wo ni yóò sọkún? Torí ọmọ lè